wá mo ní bàbá nígbẹ̀jọ́ mo wówó lọ mo pàdé ọlá àti lọ́nà it's your boy Nice and I'm hanging out with Isi Ologe. Don't touch that guy. God bless you. Thank you. Ẹsẹ̀ bá ti ń sọ̀rọ̀ lọ́wọ́ lọ́lọ́rọ̀ ìdúgbòlé bàbá ọlọ́run ti wá lẹ́yìn ọlọ́run àpọ̀ ọlọ́run lẹ́yìn ọlọ́run tó náà ayédá ilé lótókù bàbá ti dé pàókà sí ìrìnà tó ti dé nígbè èyí ọlọ́run ìdúgbòlé.
ìyàwó Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.